Inyere, Jesu moni yao. Inyere, Jesu moni yao. Uwone mai titi lai oloju mori titi titi dojo kanyi. Inyere, Jesu moni yao. Inyere. Tẹ̀síwájú ní tèmi, ọlọ́run ti pè mí, ó yẹ mí pé tẹ̀síwájú ní tèmi, ẹni gbogbo sáyàn fẹ́ ọlọ́run wá ṣera ẹ̀.
mgbe onye ifa mi tunga ịga ijo mi mgbe onye ifa mi joro bo se ndalara mi bo se mumọra ele fi sakudo tun le gbe bodi na oya oya ẹtun gba ifa mi jo ee. All right now. Dr. Shola Oye Yemi Babu Ore Barista Loya Igumu Oludare Akande Mubati Yepalai Keba Ti Bandu Mi Sheni Keba Mi Jo Ope Oma Gwiyo Oma Lagbadu Abuya Joba Mi Danju Shola Oma Tosho Aburu Mi Sheyi Ona Jide Jesha Sheri Mani Leo Mi Kotanju Toyi Kola Yalage Ningo Kwa Papa Ola Wale Omo Fani Yi Mr. Bites Aju Papa Tundoma Abraham Mr. Kuka Oko Gami Lala Papara Yomide Papa Saki Papa Simi Loluwa Papa Ire Mide Belu Loluwa Lashe Omo Mami Ade Bola Ibrahim Mi Chedi Wode Gondele Papa Tunde Mr. Kuka Joba Mbe Tanju Yeye Tinu Ade Aya Falade Aya Rade Dotu Mama Fola Shade Baby Tinu Ade Aya Falade Mama Fola Mama Fola Mi Mama Mimi Keba Ti Kwadu Mi Sheni Keba Mi Jo Keba Ti Kwadu Mi Sheni Ke Soko Ijo Ade Kule Christopher Omoro Dofi Okoro Luwa Tosi Barista Dodu Lope Papa Tunde Papa Koyin Sola Baba Dami Kayode Oduwoye Iwo Tore Soji Olagun Jumi O Reverend P.F. Owa Ekwa Tile Imi Oni Ezekaya Reverend Eddie Kelabi Reverend Moda Esther Ami Ajayi Oko Pelu Prophetess Mary Olubori Olojo Ibi Olori Ijo Abila Eba Mi Kika B.S.E. Opa Lafi Oyo Opa la mi di mi, opa la de ye mi Epa mi ki opa a uja le mi jebu Opa e sike, sike rura de tono Kade pe lori ki bata pele se opa Epa mi tanju, papa olo ye topo Chitunji, alakwene baba mi Keba mi tanju, baba ayo meri I want to rock in my mountains, special. Matosha! Emi wole dante, awon to fẹran mi. Atẹyin Ọlọrun na, tẹyin ṣaanu mi. Atẹyin tẹnte wa, ka wa lọ sóde àríga. Owó yín máa pọ̀ sí, kọ́lá yín máa pọ̀ sí. Ètùmọ̀rí aṣọ yín, lẹ́sọ̀ tó pọ̀ púpọ̀ rẹpẹtẹ. Otuya. Barista Saki. Ekunu gogo Ofa Alikeju Pretty Baby Baba Deborah Baba David Baba Daniela Asha Madupe Otu yege lemi kano Sileti Idesha Nile Olayinka Omaro Wolo
ya jere omo ni le obi anase arunwolo arunwolo otos ni Georgia ni Atlanta America ijesha dudu le gbon pupa laburo omo olobi kan wo wo ti wo omo olobi kan wo wo ti wo ijesha jere mo ni le obi o all right now oya eba mi ki oba oba francis mi agbede ade para kan mi agbede ilu femi loye ogidi keta ara mpula olowa ni gbara oke igbara oke kingdom nile oko olori yetunde eye sorun oko olori eye lo wa de joke omo eleye eye nse weye weye oluwa lotu oba lo fan lo si ati dori igi gbara oke ka de pe lori ki bata pe lese oba Ojo pa golu wali jo mi agbajo ye fele ke ye rade jo ke ojo o ya je ka joje ade jo ke mo yo sade aya rojo ikiti ni le alaja abi nbola ogunleye ninu lodo to mi fashole aya rolu bola ni abi nbola ogunleye ninu lodo Abiola, mama de mi lolu, mama opeyemi, barisani, odeyemi, oma dajo, suki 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 suki, sonka mi roye yemi, opa me toju Chris, oma shoguru, eyoti wale ola wale roma wesu, ola peju agundi adera la shero mokayo ile wosan awon agbedi. Pretty baby, obeyemi omo faseke. Ah, iwo roda, oreke lewa. Awon temi ye fele tipe tipe. Mele mele gbagbe awon temi. Mele mele gbagbe awon temi. Ore ga se fun mi, mo lo poku bo. Se yi ona jide egun mi. Oyin kola de se ku po loro mi. Won pe age yo se ku po loro mi. Ile o je kebi ko pa mi. Pelu awon oni lule mi. Iya adura esta mi ajayi. Melo melo ni mo fe ka egba mi. Awon to sore fun mi won po. Won po pupo mele ka won tan. Mele gbagbe buru ji ka sapo. O se kupo loro mi jare. Nibi o ba wa ile re. Buru ji ka samu mi da o. Senator Lekan Mustafa mi e ma se. Oko ara mi de iya Bosola o. Mama Lukman ola mi Lekan o. Mama Suliya Mama Bosola o. Mama Saida jade Sola o. Mama Mubarak ola mi juwa o. Aya Senator ola Lekan Mustafa. Odile Akogun Adebayo ro ni pede. Oko mori ike oni pede. Alase Dele Bayo Oyinbo oloko ile. Ekiti nile Ayedunle Ekiti. E ba mi toju komure Ogunlade je iyo. Oko Runge Ogunlade Oyinbo oloko ile. Jemba Edele Papa e. Alase James Hotel ile itura to gba fe. Je iyo Ogunlade Chama mo pati e. Chama gbogbo dilas Lakure. Joba mi toju seso Adelawo Emirates Oye and Gas. Oyinbo Elebo Igbara Oke nile. Are Akin Sanmi Akin Dele Akin Omo Akin Gbogbo ati e. Joba mi toju bi Roy Iran Odeyemi. Oko Yinka Yinka nilu London. QB Construction General Supplier. Project management pẹ̀lú building materials, material estate, àwọn ṣáà ní kẹtọ lọ.
La be alaga adeshino jago made pajuan pajuan Osisa dagun odo Osoko pambe toju soji soji adagun odo Awon bi mi je pele tile tile Emi o le dagbe awon to feran mi Ateyin Olorun na tei sanu mi Ateyin tempe wa ka wa lo sode ariya Owo ni ma ko si wala ni ma ko si Eju mare aso yin leso to bo bu bo re pe re mare aso yin leso to bo bu bo o Eju mare aso yin leso to bo bu bo re pe re Te ba shogun ke bo de pade o Eju mare aso yin leso to bo bu bo re pe re Ola pelu ola o ba yin be Ola omo pe la la fi a po si Ma mo si laye mo ni ke ma mo ya laye Baba jingoza la o lu e le flexi Ande toju Dr. Gu producer mi Olusegun mo paka ri agbo iwoye sha ni le Hallelujah I chief bakare oluwa lo gbon butos Justice Adepola mi bakare Mr. Kenge ona so ya e se Aju mo mi friends do so Johnson ola leko Fia, yo ma je ti, emi o le gbagbe awon to feran mi. E se o ni Olorun lo ten sanu mi. O tu pe mi, tempe wa ka wa lo sode ariya. Owo ni ma po si, ola ni ma po si. Ejumare aso yin, leso to po pupo repete.